glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba je ti Olorun alaafia ti o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura ni oruko Jesu bi iwo ba gbagbo aye ra fo amen ni oruko Oluwa aye ra dide amen loruko Jesu mo laye ra dide amen gbogbo aye omo ni bori e amen orun agba lowo ta amen orun agbe odide amen aye ra fo amen be ni yori amen e ja ki Jesu karo Good morning, Jesus. Good morning, Lord. I know you come from heaven above, where all the spirit is on the throne. Good morning, Jesus. Good morning, Lord. Good morning, Lord. Good morning, Jesus. Good morning, Lord. I know you come from heaven above, where all the Amen. Wa bori ogun. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi o yi pada. Apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Lati jo Seed of Christ Golden Church, Land of Reality. Ti olujo a wa ni Gbaremu Idiobi Airport area ni Ilu Ibadan. Oti se Olorun alaye, Baba Sebi Oba de, ani mo so iya na ipaja, eyin le ri gan bayi o. Isoje alagbara. Kojuma loruko Jesu yo dara fun o ami Jesu a ti wa labara la o be bo se ri ni o ba wa la akoko ti nbe nbe to aposu a ti ni layin kojuma ti ni lolohun o be ni iye be yan ba fowo bi owo pe ala ranse tun sun mi siwaju o yi pe o ni okunrin kan lowo ko wa ni di ATM machine yen ni ero to npowo jade lokun yen wa ranse so n pe ko na wa ko owo to nbe lenu ero yi o ni gba to n de be lokun yen ba so pe wo ku o ku se owo re o emi ti fi owo le fun o ko ko loku ọkùnrin yẹn dẹ bá tiẹ lọ kò tí kò kò tí kò owó tó fi tají sá. Tó fi tají ATM lójú àlá ó túmọ̀ sí aláàánú àwọn tí ń fi owó sàánú wọn wà láyé ṣùgbọ́n wá gbọ́ ohun tí aláàrẹ sọ pé ó pàdé ẹnìkan tó jẹ́ aláàánú àmọ́ ẹnìkan ó wà láàrin ìwọ àti ẹ̀ ó wà gbàdúrà nínú ìrìn àjò yìí má jẹ́ rógun alátakò torí pé
owo re o ti te amoju re ti ri emi wa gbadura loruko Jesu owo re ma keri na amen ba hun te lomi iranse kan to je ni olodun kan mo tun ri o so pe obirin aladugo ohun o fi iru gbigbe o fi ta ohun lo re iru gbigbe ta ba ri iru ni oju ala oni ururu ni number 1 te ba ri iru ni oju ala o tumo si bi pe ohun ti a gbe iru ni that is seed iru loju ala seed lo tumo si ohun ti a gbe now o wa je iru gbigbe iyen ni wi pe ta ba pe iru to gbe o yato si iru tutu so o mi pe oro kan be to ti sele ti pe ti pe to ti gbe o fe ko ere e lai pe yi o ba je iru loju ala o je ohun to dara awon iru pe kan be loju ala ti o dara sugbe ti wori yi o dara pupo nitori na mo wa gbadura ninu ile re ladugo re olorun ma se oni adun obe loruko amen ala re dara pupo ma fadua ti o e ba wo te lomi iranse so pe o mura ti lo si bi ise ni o o ni gbogbo aso to mo wo lo si bi ise patapata o lohun wa ti mun ko de ri loju ala ti to ohun fitaji to fitaji kiyan e ti lo gba wo ojo meje to ba ti gbo bere ni to ba jo ko ojo mesan ni ko fi gbadura oluwa ma je se o bo lowo mi e ba je se ara re lo se e ba je se onise e ba je ti joba o n ba ni sise ni iwe kei to wu ko je gbadura ma je yo gba se lowo mi ma je se o bo lowo mi ojo meje ni to ba jo be to ba jo ko ojo mesan ni ko fi gba mo wa gbadura loruko aye o ni gba se lowo e amen we to gbagbo amen yin ko yato emi wi loruko oluwa ti o da aye ati orun ona ati je ona ati mu re loruko la ko ni di ma amen yes oluwa wa amen se bi oba o se bi oba Sebi oba o sebi oba kaye ti pa sebi gbe oga sebi oba olorun gba mi omo eniyan gbogbo ero buburu ota plan awon eni bi lori oro re agbara oro olorun o ya ko pare amen ni oruko jesu ti nasareti gbogbo ero ibi ti ota ni lori emi ati iwo agbara tin be ninu eje je o ya ko pare amen wo ra no ba amen yes oluwa wa amen ma gba gbe lana mo soro kan debi kan mo senuku mo ni loni a mo to sele leyin oro na ile aye la wa emi ba re ti ka bibeli ntin ba ti ri be emi ma ngba gbo tori pe oro pada ja si ntin bibeli wi oro olorun ni o ni agbara pupo e gbo mi dada toba kabibeli dada toba ri oro to nbe ninu re toba gbamu to fi si se o le kabamo e lai lai ti beli ba ti wi otito ni e gbo ni nigba ti oro nu asele leyin ikun omi olorun wa soro kan fun nua a ma ba mi leru nigba ti nba debe ninu iwe genesis ri kejo ni ese kokan le ni ogun oni nitori ero okan eniyan ibi ni lati igba ewe re wa ero kan eniyan iyen ni pe omode ni o agba ni o okunrin abobirin ero kan eniyan lati igba ewe re wa bibeli wi pe ibi ni lati igba ewe re wa now ari eniyan la de npe o le kuro laarin eniyan awon te jo se se kan na eniyan ni won awon to gbese fun o eniyan ni won eniyan ni baba to bi o eniyan ni mama to bi o egbon re eniyan ni aburo re eniyan ni iyawo akoko re eniyan ni won awon aladugo eniyan ni won awon de ni bibeli so nipa won wi pe ero kan won lati gbata ti bi won oni kiki bi ni ha egbon mi dada emi so aso tele bi iwo ba gbagbo gbogbo ero ibi eniyan si o agbara ti benu eje odo abuta o ya ko pare amen Jeremiah gan so npa e chapter 17 verse 9 ori keta de ni ogun ese kesan iwe Jeremiah ba mi kakilo wi okan eniyan kun fun etan ju gbogbo lo bibeli wi pe okan eniyan o kun fun etan ju gbogbo lo o kun fun etan ju ejo lo o kun fun etan ju kene o lo tabi agbantekun o kun fun etan gbo gbogbo la eniyan lo nje be yes o si buru jai o si buru jai tani o le mo baba re o le mo mama re o le mo bo bimo omo nu e bo legbon omo nu e bo laburo omo nu e
bo olorun omo nu e okan eniyan jile pupo alabajo ti weje ba kan so pe na o wi pe ka ma se gbekele eniyan awon to ba gbekele eniyan yo da bi en tin gbe ni ageju ama awon to ba gbekele olorun ni ka lora anugba eh mo gbadura e gbo mi dada gbogbo alagbara ika eniyan odaju en to gbekele to je po ta to koro loruko Jesu orun ma bori won amen mo nbaro yen bo lana mo ni won so pe ko lo wa ibi ti omo yi o ti to ibi to ba to si kalobu ayayayayaya o de nso o de nso subo mo so lana mo ni omo birin yen kedede to sa to ba fe to o na ma nke sara lati to ben ko ti gbo emi so nkan yi tori eyin omo ologo ati eyin obi to bi awon omo ologo e ma so awon omo yin e ma to won e ma ko won e je ka mo pe ile aye lege mo ki gbe tori awon omo ologo ni target awon eyan buburu la rabado ka bo sharia bo ba gbagbo no so aso tele gbogbo bi to target omo ologo gbogbo bi to target omo ologo loruko ni owa bi foju lu amen ma yen de so lady yen titi sugbon lori e o de gbofo nitori pe asiri re pada tu omo yen de gbo wi pe alagbaja nso ibi to to si be ni olorun lo tu asiri e bi o ba se be a de pa ogo omo yen a de gba wole be ni ai maye awon eyan to gbekele to se pe won pada dale re na ni ai maye awon eyan to simile te bo pada dale eniyan ni o je ko ti mo tele bibeli so pe ero inu won lati igba ewe won kiki bini e lo bere dada e ka bibeli e se wa die dada e ka dada e sa ti e o ri pe kaini ati abeli awon na koko bisaye awon na ni omo baba wa koko omo adam ati eva won de bi won saye kaini de dije won de lu aburo e pa bere ile aye ti egbon tin pa aburo ti aburo tin pa egbon ile aye ti awon obi ti man pa omo ta ta omo nitori owo ile aye yen la wa ile aye ti ore to tin fi ore sogun owo ile aye la wa ile aye to e ko ti ma wo eniyan bi oni gbekele to de je pe yo pada se bi ti oni eniyan andaraba do gabi dunaya to ba gbagbo emi so akotele gbogbo ero bi lori emi ati won loruko Jesu e jore o ya ko pare amen ma gbagbe o won ti kede tele mo ni ko lo mu red barrel o wa wa plain seat o wa ko awon kan to fe rara comment celle la yere mi o fe disappointment man mi fe ogun man mi fe wahala e ko awon kan te fe e ko e bere ti ni gbadura le lori be ni ojo sunday la ma pari e ko mura dada adura ni gba agbara o ki gba gbogbo e ti teni program bi le sa laaro yi e mura dada e mu e be adura yin e dani ni waju olua pe nte fe te fe ko e mu dani eyin ti so ru yin wa leni e mura e mu dani bi Port Harcourt bi bi apete e mu dani adura lo gba agbara o ki gba e pinaji agaga wuda bi la fawa mo wi lo ko nuwa fada ye ti o gbogbo igba ti agbara ti mo ka e we bi lori e bi ati wo e je Jesu o ja ko para amen Jesu oluwa wa amen ma po ile ni mo wa mo ko kiki olorun se ti oba asore kiri baba ma ku ise o ni mo wa ah ile ni mo wa eh eh baba dana o baba dana o aye mi de ni le ko mi asare aye ma mi bere si mi fo aye mi de ni le ko mi asare re ere aye ma mi bere si mi fo Bye-bye, Donna.
mi asare eh ale ma mi bere si mi fo aye mi de ni le ko mi asare ere ale ma mi bere si mi fo aye le si agbara re o baba dana o e kariwo olorun baba se bi abo dana agbara si na aye mi e ti ma fi ma fo loke o ya sada dua Oh,
gbagbo emi so atel atotele be be wo mi ko kan gbagbo ni o bu eniyan lori e o da so to ba be no Facebook e share program we e share ma drama town aba mo so atotele e gbo ikede lati eno mi mo ni o bu eniyan lori re mo ni o da so ima buburu ti o ta lori re olorun to ba ima I to fail je o ma ba ima tajo amen adja shego amen dara fun amen Yes, Oluwa. Amen. She bi oba o, se bi oba. She bi oba o, se bi oba. Kaye ti pa se mi gbe oga se bi oba. Olorun. Emi awon woli agbara ni Israeli, mo gbadura fun we to ngbo mi. Bi iwo ba gbagbo, o ma bori ogun. Amen. Anu adide saye. Amen. Anu adide saye. Amen. Gbogbo to ko to lo fe ma orun ko. Amen. A se igbere oya ko so kale. Amen. Orun gbe odide. Amen. A gbe odide. Amen. A gbe odide. Amen. A gbe odide. Amen. O ma gbe odide. Amen. Orun adayo. Amen. O de se bi oba. Amen. Yesu Oluwa wa. Amen. Ko Jesu wa ri anugba. Amen. Gbogbo awon program to ba wa ni agbegbe re ni akoko yi mu ebe adura yen red bible lo fi ko awon to ko to fe mo ninu aye e ko e ja pade ni gbogbo awon program ti o ba wa ni agbegbe re loruko jesu wa ri anugba amen aro sunday ni auto pari e ma gbadura le laaro yi bakan na ni soka iso o pataki wa ni one emora loruko jesu adura re agba amen apete bakan na iso ru yan continue lone ka pade be ka gbadura adura lo ngba agbara oke gba bakan na ni Port Harcourt emu ebe adura yin e pade e gbadura loruko jesu ogo re ajade amen e ja pade ni lesa laaro yi laaro kutukutu ago meje ni pade yen bere laaro yi o de ma wa nbe laaro la sunday lo ma to pari ipade adura pataki olojo meta loruko jesu emi so tele si aye e loruko jesu ogo re ajade amen mo ni ogo re ajade amen ogo re ajade amen ni eko e ma mura nle lagbara olorun ni ojo monday a ma wa ni alimoso iyane paja ni ojo monday to ba di monday to tele a o pade ni korodu ni abuja ma mura nle monday to tele a o pade ni abuja ni papa's grand gun lauti pade egbe owo soke mo so aso tele iri ati eto re orun agba fun o amen orun ma gba fun o amen ni de dara fun o amen ki ebe adura yen ko wa nle ati awon apere igbagbo emi so tele loruko nu aye re ma fo amen aye re ma fo amen ma dara fun o amen lo ba si le fun ebe adura ati ibere 0704178 0219 send the message ya sore lei 0808208888 loruko jesu oro re adayo amen bo lo ba fi si olokan lati se oko fun ise ranse yi abi o fe san ore majemu re o fe san da mewa re bo lo ba ti fi si olokan lati support the program yi ko number still like 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbejade ni First Bank loruko Jesu aye ra fo amen emi wi loruko Oluwa mo laye re ma fo amen o ma dara fo amen ogo ra jade amen ileri ase fo amen eyin olojo e bi oni atete se wedding anniversary mo gbadura fun yin loruko aye ya dide amen igbe awo ra dide amen aye ra netumo amen igbe awo ra netumo amen o ti aye gba lowo ra binu igbe awo ra o ya gba pada amen o ma dara fo amen ya ko ni fo happy birthday to you Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesu oro ra dayo. Amen. O ma dara fun o. Amen. Ni apere gbagbo re si mimo. Gbogbo to ba gbagbo to ya si mimo ninu emi re. Mo wi loruko Oluwa orun ko ya si mimo. Amen. Ba je oro lo gbagbo ni. Omi lo gbagbo to ba ti gbagbo to wa ni waju Oluwa. Mo ya si mimo eje Jesu o ya ko ma san ninu e ti ai san ba be lara re ni oruko Jesu o ya ko jade amen Jesu wo so amen gide amen gide amen gide amen o ya mare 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 o
to my power. No, you call it to my donor. I go. You know what did the four? What am I connecting? I'm better at the bottom. What by the alarm? What by the Lord? Oh, what I want? No, my work. Oh, I thought I said, you better. No, we are back by the hour. Come back for. Oh, boy, are you? Oh, my dear, for. Oh, man, you're not the same. Yes, Ulua. What you said, they come. So for pay, emi gangan le ri kan ojise olorun alaye baba se bi oba de alimo so iyana ipaja eyin le ri kan bayi o iso de alagbara fire for fire ogun e crusade alimo se iyana ipaja tagbegbe eyin da olorun awon omo ogun de o pe gbogbo eniyan si bi agbara pa iso ja alagbara la alimo so fire for fire crusade fuera pada igbala to see like a talu ya breakthrough o di jari kwa ye re se da to ma wolu le to ba le wa nigba ti oni soja agbaye ni apostle doctor Zemo Mustafa baba se bi oba atawon kwa ti ruju olorun gbogbo ba ngba adua fun oni pojipo nibi soja lagara layi to wa ye ni pipeline football field aboru ya na paja limo so local government Lagos sera lati Monday November 8 titi won Friday November 12 onu yi lago meri role lojojumo lojo mara un gba ko ori re oni gba bo de Mambo. Testimony, Redda Juloruko, Jesu, Baba.